lọ́wọ́ ìran burúkú kúnlẹ̀ wẹ̀sẹ̀ tó lè gbé mi wálé gbọdọ̀ sẹ́yìn kọ́ aláwọ̀ máa ṣọ́ wa òtẹ̀lẹ̀ kọ́ aláwọ̀ ṣọ́ kọ́ aláwọ̀ máa ṣọ́ wa òtẹ̀lẹ̀ kọ́ aláwọ̀ ṣọ́ lọ́wọ́ alárùkà ọmọ àgàmọ̀ ọba tó dára jẹ́ tó dára jẹ́. Kala máa ṣọ́ àwọn àtẹ̀lẹ̀ bára ń ṣá kó ló máa ṣọ́ àwọn àtẹ̀lẹ̀ bára ń ṣá láwọn alábòsí ọmọ Ádámọ̀ àmàtọ́lá ẹ̀jẹ̀ kala máa ṣọ́ àtẹ̀lẹ̀ bára ń ṣá kala máa ṣọ́ àtẹ̀lẹ̀ bára ń ṣá. Lọ́wọ́ alárùkà ọmọ Ádámọ̀ ọba tó dára jẹ́. Àjíwọ́lá kúlẹ̀ ìmọ̀ ẹ̀yọ́ gágá sùn. Alágbẹ́ ṣé ó fòjì wẹ́sẹ̀ bàbá wa. Alágbẹ́ kúnlẹ̀ akábàjẹ́ máa san. Ìmọ̀lẹ́ fújì ní ààrẹ. Ikú dá ìsìlá àbákalà bí ojú wa. Ikú máa pààyàn o lábẹ́ àkàtiwá ni. Ikú máa pààyàn o lábẹ́ àkàtiwá ni. Ó ti yẹ. Ó ti yẹ. Ó ti yẹ. Ó ti yẹ. Ẹ̀sọ́ méjì bọ́lá bá sọ wá. Ó ti yẹ. Ó ti yẹ olórí ẹ̀ẹ́dẹ́gbẹ́ bá sọ. Wọ́n ṣe wá yẹ ẹ̀yẹ́ bá sọ. Kò ní bọ́ sórí ẹbí. Kò ní bọ́ sórí ará. Kò ní bọ́ sórí ẹ̀mẹ́gbẹ́. Kò ní bọ́ sórí àwọn olólùfẹ́ mi àbí ojúmọ́ la máa so wọ́n tó à. Ẹ sọ pé ó ti yẹ. Ó ti yẹ. Atẹ́gùn burúkú ó ti fẹ́ dà. Bàbá kú yẹ. Ọlọ́gbà ojúmọ́ la máa so à. Ẹ ṣe wọn ẹ̀yin tèmi. Wọ́n tó à. Mo mọ̀ pé mo léèyàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ máa sí ojú wa. Àmì ìtọ́jú wa ṣẹlẹ̀ yìí. Ó tún wá jẹ́ kó yé mi pé ibà síláàtò mo léèyàn ọkùnrin ara mi. Ìyàn láṣọ mi. Ẹni bá ti lọ́lọ́ lẹ́yìn bá sí ojú wa. Tó bá tún wá léèyàn lẹ́yìn yàrá mi. Ohun gbogbo ló ní làbákalà bí ohun ẹ̀ṣọ́ lọ́wọ́. Ẹ̀yin tèmi worldwide lọ́kùnrin lóbìnrin lọ́mọdé pẹ̀lú àgbà arúgbó mi Nàìjíríà ẹ̀yin onígbàgbọ́ ẹ̀yin Christian máa ṣe o ẹ̀yin mùsùlùmí o ẹ̀yin afáàbàṣì àtẹ̀yin pásítọ̀ lábà ẹ̀ka ẹ̀yin ẹlẹ́sìn àbáláyé lábàkàlà bí o tẹ jáde tán ẹ sọ pé ikú máa pa yìí o. Eléyìí òwúlò fara ọ̀run bá sọ. Eléyìí òwúlò fara ọ̀run bá sọ níṣẹ́. Lọ́wọ́ táwa yọjú wá. Eléyìí òwúlò fara ọ̀run bá sọ. Kò tí ì yà. Ayé là gbé. Ayé láti lè jayé. Ayé láti lè ṣe dáadáa. Eléyìí òwúlò ibà sọ ẹsẹ̀ ìfara ọ̀run náà sàn. Wọ́n ní ẹ̀dá kan fi sílẹ̀ fún wa o. A ṣì ń gbádùn ẹ̀ o lágbá ẹ̀ka dandan. Ó ti yẹ. Ó ti yẹ. Ayé là ń gbé.
ìbá sílẹ̀ tó mi kú má pa ẹ̀yìn ó bá so ikú dá ìsílẹ̀ ọba kalà bí ọlọ́pẹ́ bí kú ọba wà pa wá tó bá yàn dá wà bà sí ojú wa kó má fi máa ń sàn wá ojú wa bí kú ọba wà pa wájú wa kó má fi máa ń sàn wá ojú wa o àìsàn adánigbélé lára bá kàpà sọ ọlọ́pẹ́ mo fi mú. ìran burúkú lára àbákalà mi èmi ṣẹ lórí mi lórí ẹbí mi lórí ẹ̀yin tí wà kúnlẹ̀ lára àbákalà mi ò wá mi ìran burúkú lára àbákalà kò ní ṣẹ lórí ẹ̀fúrí ìbọ̀dì wa pàṣẹ gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ wá ẹ̀yin tẹ́ fẹ́ wá máa sojú wá tẹ́ ṣàdúrà ẹ̀yin tẹ́ gbàwẹ̀ ẹ̀yin tẹ́ lọ sókun ẹ̀yin tẹ́ wọlé yálùá pé lórí ọ̀rọ̀ bá sóyìí ìbá sílẹ̀ tó lágbára ẹ̀ka ṣeun wọ́n appreciate ẹ̀ ṣe ìdọ̀bà lẹ́mí wà rí Paso. ẹ ti jẹ́ yóò ọgbẹ́ wọ̀nyí débẹ̀ ó léwu. ẹ fẹlẹ́ ilé kì í bá lọ́ Paso wá wọn kì í débẹ̀ ò lẹ́sọ fún ọlọ́run ló sọ pé kọ́ tiẹ̀ sọ jáde kúnlẹ̀ lára bákàlà bí ọlọ́gbẹ́ ẹjẹ́ àdúgbò ẹ̀ ibà sí rẹ̀ tó bá rí tán bá sọ lára bákà Paso kí la fẹ́ ṣe àwọn máa sọ pé mo dẹ̀ rí nígbà yẹn o mo dẹ̀ rí nígbà yẹn Paso kí ló dé tó sọkúnlé lára bákà pàtó rí tí àwọn oníṣẹ́lẹ̀ bẹ́ẹ̀ ò lápára lọ. ọ̀rọ̀ Paso náà ń gbọ́ ò lẹ́fẹ̀wọ̀n lè ṣe dúró dédé. ẹ̀yin tí wá ẹ̀yin tí ẹ fẹ́ wá ẹ̀yin tí ẹ gbàdúrà fún ọ ẹ̀yin tí wọlé yálùá ẹ̀yin tí ẹ gbàwẹ̀ nítorí mi làbákà máa ṣe ṣe. Paso máa ń fọ́ òun everybody ṣe dúró dédé.